Àbájọ bá wa gba àwọn èèyàn lámọ̀ràn fún bí a ṣe lè máa túbọ̀ máa ṣe ìgbélárugẹ àṣà yìí ní gẹ́gẹ́ bí ọmọọba Níyì Ọ̀yátóyè bàbá àṣà tó ṣe ń gbìyànjú láti làkàkà pé èdè Yorùbá àṣà Yorùbá ò gbọdọ̀ parẹ́ tí wọ́n ń ṣe káàkiri ní gbogbo orílẹ̀-èdè àti ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí iṣẹ́ máa tẹra mọ́ lọ. Mo sọ̀rọ̀ kan lákọ̀ọ́kọ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní ọmọdé sọ lẹ́nu ó ṣàpòyàkọ. Àwọn tí wọ́n kọ̀ tí wọ́n gbà á lọ́pọ̀ àwọn èèyàn tó máa ń wò wá tó máa ń gbọ́ wá báyìí sí kó máa ṣe làákàyè kékeré ìpè ní ìlú ègbò ń sìn wọn ò ní gba Yorùbá kó wá kọ́ àwọn ọmọ wọn tí Nàìjíríà bí Yorùbá bí sí ìlú ègbò ní Yorùbá. Indians ìlú mi ló wá ń kọ́ wọn ní Yorùbá lédè Ìgbò. Àwọn akẹ́kọ̀ọ́ tọmọ wa bá wà nílé àkókò gbọdọ̀ sọ don't speak vernacular, stop speaking vernacular. Àkọsọ dẹ̀ ṣe so ẹ má ṣe kọ́ tẹ̀ ń ṣe lọ. Ẹ wọlé ìlú Canada yẹn ẹ ti wá ìlú Canada yẹn ìlú tí wọ́n believe ìlú tó jẹ́ multi-cultural, multi-racial, multi-lingual. Tó bá dé Canada tó bá gbé ìgò dání báyìí tó ju àgbàdo sínú ẹ̀ pẹ̀lú mi tó bá gbé lọ́wọ́ don't touch it. What is it? That's my God. Wọ́n respect ẹ̀. Yẹ́n ló ṣe lálàáfíà. Gbogbo àwọn àdádálẹ̀ táwọn àdádálẹ̀ bí báyìí dákun wọ́n wèrè ọ̀sán kan yìí. Ta sọ nǹkan gidi nù. Ta jẹ́ kó fi nǹkan wọ́n fi nǹkan tí ò tó nǹkan wọ́n fi gba nǹkan gidi lọ́wọ́ wa. Bó bá yẹn gbé tó bá fẹ́ máa kírun tó jọ́ mi légún máa kírun ẹ̀ tó máa ṣọdún orò àwọn bàbá ẹ̀ léyìn lọ́bẹ̀. Ìkọ̀kọ̀ ni kò má ṣe. Má tọrọ pé kí tèèyàn kan bàjẹ́. Má bá tèèyàn jẹ tó o bá ti bá tèèyàn jẹ tí ẹ ò lè bàjẹ́. Téèyàn bá ti bá tèèyàn. Tó o bá ti tọrọ pé kí tèèyàn kan bàjẹ́ either in silent or in open. Tó o bá ti tọrọ pé kí tèèyàn bàjẹ́ tí ẹ ò lè bàjẹ́. Tó o bá ti wá down for anybody o ò lè ṣubú. If you mind your ways láti má tọrọ ìṣubú fún yàn lẹ́kọ̀ọ̀kan ẹ mọ́ sí gbogbo ẹ tó bá pàdé ibi nígbà tó bá tásìkò òtìwọ́ náà Ọlọ́run máa gbé èèyàn dìde tó máa ṣe kíni tó máa ṣe olùgbọ̀wọ́ fún ẹ. Ìyẹn gangan ni ṣẹ̀rí àwọn tí ìyá tó bí ẹ lọ́mọ bá ṣàdúrà fún ẹ ọmọ mi á dá fún ẹ á lọ ìlọrun wà á rí bá ti ṣe wà á lọ́nà gbégbá wà á láàánú tí ìyá ẹ bá sọ fún ẹ lẹ́nu mi bá lé pé kò ṣe kò lè ṣe tí ìyá ẹ máa ṣe tó lóhùn ló tẹ̀jẹ̀ lórí òun ló gbé ẹ síkù nígbà tó o rí màmá ẹ o rí bàbá ẹ wà lọ yan bàbá mi fún rẹ ní church àbí níbi kan no ó tọrọ ẹni náà. Adúgbò púpọ̀ lọ́wọ́ yín o bàbá wa King Wasiu Ayinde Marshal ọba máìkún gbogbo ilẹ̀ Yorùbá Ọlọ́run á jẹ́ ká rí pẹ́pẹ́ ìjọba tó kéde tí ìsà ẹ̀rọ padà sẹ́yìn.